láàrin àfirere lọ́jọ́ ayé rẹ gbogbo mo rọ́mọ ríre gbà ní lágbára Elédùmarè ọba ni. Òní tẹ́ òní tí lágbára Elédùmarè ọba níre gbogbo àwa sílé rẹ̀ ṣebùgbé o. Mébọ́dọ̀ọ́dún làárọ̀ rogbo ọdọọdún làárọ̀ wùsà. Ọdún kò wá nílé ká mọ́ ṣe rọ́mọ òbí lórí àtẹ̀yìnbọ̀ ọdún láàyè o. Ọlátúndé o. Ìgbọ̀dún láyé ọdún kan nìwó sì mọ báwọn fi ṣe ọ̀wá ní kánjú kú. Ẹni bá ní òkú ni yóò fi ọ sílẹ̀ sáyé lọ lágbára dání mọ́ gbàgbé ẹni ni. Ọlátúndé o. Adékúnlé mo ní ọmọ gbọ́ dídùn ẹnu mi. Ọmọlẹ́wà táǹtà lónìí wá mọ́ gbóhùn kí ọbí ológun ẹrú o. Ó ní wá bóhùn kífẹ̀ òun tí sọjọ́ bí lónìí o. Ó ládùn ní àkéwì wá bá ń kó lówó orí mi dáadáa. Ẹni bí ọkàn mi àrídùnnú mi gàngàn tí sọjọ́ bí lónìí o. Ó wá láṣẹ yìí sá mọ́dún pọ́dún rẹ̀ níwó sì mọ báwọn fi ṣe. Ó wá lọ́jọ́ ayọ̀ rẹ̀ ò ní dọ́jọ́ ẹkún mọ́ lọ́wọ́ ó lò ní ròǹgbé sọnù nílẹ̀ ayé bí ó ṣe bí ọmọ. Ó wá ní bóhùn délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mọ̀mọ́lé ọmọ olórí aládé o. Mọ̀mọ́lé ọmọ àjíwájíwá lẹ̀ẹ́kẹ́ o. Ó torí ilẹ̀kẹ̀ ó dólùkù Ọ̀yọ́ o. Ọ̀sọ́gbọ́ Èkìtì sọ́gbọ́ àkókò o. Ẹni àkókò bímọ ìsìn lẹ́sẹ̀ òkè. Ọmọ pàṣánà o. Ọmọ mímí tanná jàkárà. Ó mú ni ọmọ ọ̀pá ọ̀rọ̀ kọ́ ni sí. Olóko ṣẹ́ o. Àmàrà fínídá. Ọmọ ẹrú kùkù a máa sọ pìnìpìnì. Ọmọ onírìn ẹ̀yìn ògbè. Ibẹ̀ ládé ká gbogbo ẹja o. Mọ̀mọ́lé ọmọ wá o. Ọmọ ẹkùn ọmọgi mẹ́ta lọ́nà òkè ṣá o. Gbogbo ní bá ti bá ọ pín kọ́ ọba pín. Kọ́ ní bá ti bá ọ̀rẹ́ kọ́ ọba rẹ́. Ọmọgi mẹ́ta lọ́nà òkè ṣá o. Ọmọ mímí tanná jàkárà. Mọ̀mọ́lé ọmọ wá ọmọ ẹkùn. Ọmọ olórí aládé o. Ọmọ àjíwájíwá lẹ̀ẹ́kẹ́ mébí bẹ́ẹ̀ ni wọ́n ṣe forí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọlátúndé o. Adékúnlé ọmọ Adépọ̀jù mo ní ọmọ gbọ́ dídùn ẹnu mi ọmọ bẹ nítorí ìran ọbẹ̀ nífẹ̀ẹ́ sọ tẹ́lẹ̀ ṣáṣì mọ bẹ náà pẹ́pẹ́ o. Ọdọọdún ọdọọdún o. Ọlátúndé ọdọọdún ọdọọdún lámọ ríwọ wò bí ìran wá nípọ̀jù kànjẹ́ lágbára dání mọ́ gbàgbé ẹni ni. Ire owó ire ọmọ ire àìkú tí wá ṣe balẹ̀